ẹ̀yin ènìyàn ẹ ṣọ́ra bíbá ọ̀rẹ́ rìn o, kẹ́sì wọ̀rẹ́ tẹ́ bá rìn dáadáa. Àwọn ọ̀rẹ́ méjì kan ni wọ́n ń jà, ọ̀kan sì fi àdá ó fi gé apá ọ̀rẹ́ rẹ̀ méjèèjì jábọ́lẹ̀. Ilé-ẹjọ́ ó sì rán onítọ̀hún lọ sí ẹ̀wọ̀n fún odidi ọdún 2 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára. Ilé-ẹjọ́ gíga kan tó kalẹ̀ sí ìpínlẹ̀ Bauchi ó ti rán arákùnrin kan lọ sí ẹ̀wọ̀n pẹ̀lú ẹ̀sùn wípé ó fi àdá járí ó fi gé apá ọ̀rẹ́ rẹ̀ méjèèjì jábọ́lẹ̀. Wọ́n ní ìjà ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Nígbà tí wọ́n ń jà yìí ni ọ̀rẹ́ rẹ̀ ó sáré wọlé ó sì mú àdá ó fi gé apá ọ̀rẹ́ rẹ̀ jábọ́. Ó ní apá kan gé jábọ́lẹ̀ nígbà tí èkejì sì ń mì dorodoro. Wọ́n ní wọ́n gbé arákùnrin yìí lọ sí ilé ìwòsàn. Nígbà tí wọ́n dé ilé ìwòsàn ni àwọn onímọ̀ ìṣègùn òyìnbó ni wọ́n jẹ́ kó di mímọ̀ wípé èyí tó ń mì dorodoro yìí gan àwọn ó padà gé ni láti lè dáàbò bo ẹ̀mí arákùnrin yìí. Ìjà ọ̀hún ló wáyé láàrin ọkùnrin kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Sambo àti Abdulwa. Àwọn méjèèjì ni wọ́n jọ tàpóró gan ọ̀rẹ́ ni wọ́n, ṣùgbọ́n ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì tó sì yọrí sí ìjà. Ṣùgbọ́n ọ̀rẹ́ kejì yìí kò bẹ́sùbẹ̀gbà tó fi mú àdá láti fi gé apá ọ̀rẹ́ rẹ̀ méjèèjì jábọ́. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ni wọ́n fi kóra wọn lọ sí ilé ẹjọ́. Nígbà tí àwọn ọlọ́pàá bá wọn fẹjú mọ́, ilé ẹjọ́ sì fi ìbínú rán ọ̀rẹ́ tó fi àdá gé ọ̀rẹ́ rẹ̀ lápá méjèèjì jábọ́ lọ sí ẹ̀wọ̀n fún odidi ọdún 2 pẹ̀lú iṣẹ́ àṣekára láláì gba ẹ̀bẹ̀ tàbí gba béèlì rárá. Adájọ́ gíga màmá òun ló ṣe ìdájọ́ yìí. Ó ní ìwọ arákùnrin yìí ó jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó fi àdá ó fi gé apá ọ̀rẹ́ rẹ̀ méjèèjì jábọ́ látàrí ọ̀rọ̀ tí ò tó ọ̀rọ̀. Wọ́n ní fún ìdí eléyìí àwọn ò ní gbà láti jẹ́ kí ẹnikẹ́ni kó dúró tàbí kó gba béèlì rẹ̀. Ẹ̀wọ̀n ọdún 2 pẹ̀lú iṣẹ́ àṣekára ló lọ́ọ́ fi jura. Eléyìí yóò sì jẹ́ ẹ̀kọ́ fún àwọn tí wọ́n máa ń ṣinú bí nígbà tí ìjà bá ṣẹlẹ̀. Ọ̀rẹ́ fi àdá járí ó fi já ọ̀rẹ́ rẹ̀ lápá méjèèjì jábọ́ ní ìpínlẹ̀ Bauchi.